Mo kí yín káàbọ̀ sí tutorial ní èdè Yorùbá. Mo fẹ́ ká tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ wa lórí CSS, text àti font. Ohun tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí ni. Àbí ẹ jẹ́ á lọ lo péèjì wọlé wa. Ẹ rántí pé style.css ni èyí tá a lò fún wọlé wa àti ilé wa. Style1.css ni tá a lò fún, tá a ti ń lò fún nípa wa látijọ́ yìí. Ẹ jẹ́ á wá lo wọlé wa. Màá kọ́kọ́ fẹ́ yọ àwòrán tá a fi tẹ́ ilẹ̀ péèjì abala yìí kí a bá lè rí ohun tí mo fẹ́ ṣe dáadáa. Mo fẹ́ lo àwòrán mi látòrí kọ̀ǹpútà mi tí mo ti fún lórúkọ tí mo pè ní àwòrán 3. Wá fi pamọ́. Bó ṣe máa rí níbí. Bí péèjì wa ṣe rí nísìnyí. Irú èyí tó jẹ́ lákùlì níbí péèjì wọlé wa là ń lò. Ẹ jẹ́ n pojú eléyìí dé. Pojú yẹn dé kí n lo wọlé wa. Níbí báyìí a wá sí péèjì wa tó jẹ́ lákùlì. Ẹ jẹ́ wá fi eléyìí tá a pè ní lorem ipsum kún péèjì wa níbí. Ẹ bá rántí tá a bá ní lorem tá a tẹ tab ẹ̀rí bẹ́ẹ̀ ká wá fi pamọ́ ká wo àyípadà tó máa dé bá níbí. Ẹ ti rí àyípadà tó dé bá níbí bẹ́ẹ̀. Lórí style.css àwọ̀ tá a lò fún text tí mo mọ̀ bóyá mo lè pè ní òǹkọ text. Àwọ̀ ẹ rí pé brown ni. Tẹ́ bá rí níbí péèjì wa brown ni. Ẹ jẹ́ n yí àwọ̀ yẹn sí, ẹ jẹ́ n lo blue. Ẹ fi pamọ́. Ká wá wo àyípadà tó máa dé bá mi. Ó dà pé blue yẹn fẹ́ ká lo blue yẹn. Blue yẹn dá lójú. Lábẹ́ péèjì wa yìí náà a lè wá ní ká lo àwọn text kankan. Wò pé text mo kọ́kọ́ mú èyí tó jẹ́ text decoration tí mo wá lo underline tí mo fi pamọ́. Ká wo ìyàtọ̀ tó máa dé bá ẹ̀rí yàtọ̀ tó dé bá website wa bẹ́ẹ̀. Tí n bá tún ní kí n ṣe text decoration tí mo wá lo line through tí mo fi pamọ́. Ẹ̀rí yàtọ̀ tó dé bá níbí báyìí line through. Bá ní ká tún mú ìmíì tí mo ní text transform ẹ̀rí ó ti gbé jáde. Ni wọ́n ní uppercase tí mo fi pamọ́. Mo wò yàtọ̀ ẹ̀mí ẹ̀rí uppercase. Ẹ jẹ́ n pojú àwọn méjì yìí dé. Ká fi pamọ́ ká lè rí dáadáa. Ẹ̀rí ó ti fún ní uppercase. Bá dẹ̀ ni mo fẹ́ kọ text transform tí mo lo lowercase mo fi pamọ́. Mo rí gbogbo àyípadà. Ẹ rí pé ó ti yí padà bẹ́ẹ̀. Ẹ jẹ́ wá wò pé ká tún wò mí. Ẹ jẹ́ lo line height. Irú eléyìí ńsìn a máa ní láti lo bá ṣe fẹ́ kí line yẹn àlàfo tó wà láàrin line wa kó ṣe fẹ̀ sí àbí kó ṣe tóbi tó. Mo máa lo ohun tá a pè ní pixel. Tí mo bá lo 20 pixel níbí tí mo fi pamọ́ tí mo wò yàtọ̀ tó dé bá ẹ̀rí line tó fi sí. Tí n bá ní mo yí lè sí bí 200 mo fi pamọ́.
ẹ rí i pé ààyè tó fílẹ̀ ó ti pọ̀ jù. Ẹ jẹ́ ń dá padà sí 20 àbí kí n lo 50 pixel. Wọ́n á fi pamọ́ kí àyípadà tó dé sí tó dé bá. Ẹ rí bẹ́ẹ̀. Wọ́n á pè máa fílẹ̀ ní ẹ jẹ́ ń lo 25. Ẹ rí bó ṣe rí nísìnyí. Ẹja tún wò mí, ẹja bọ́ sórí font nísìnyí. Ẹ mọ̀ pé text ni àwọn ìta ti ń lò látẹ̀kọ̀. Ẹja ń lo font style. Mo lè wá ní italics. Ẹ rí bẹ́ẹ̀, bá fi pamọ́ kí wọ́n yàtọ̀ tó dé bá. Ẹ rí pé ó ti sọ di italics bẹ́ẹ̀. Eléyìí náà a tún lè ní font width. Bó ṣe ń gbé jáde ẹ ti rí oríṣiríṣi nǹkan. Yẹn mú font width àbí ká kàn ní bold. Àbákọ bold tá fi pamọ́ tá wá àyípadà tó dé bá. Ẹ rí pé ó ti wá bold níbí báyìí. A tún lè ṣe tí a pè ní font size. Yẹn lo font size. Eléyà lè percentage tá pè ní percentage la máa lò ní. A bá ní irú ká ní 100%. Ká fi pamọ́ ká wo yàtọ̀ tó dé bá. Ẹ rí pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Torí 100% lórí 100% la wà bá ṣe kọ́kọ́ kọ́. Tá bá ní irú 150%. Ká fi pamọ́. Ẹ rí pé ó ti túbọ̀ tóbi sí bẹ́ẹ̀. Wọ́n tá à ń ṣe lénìí ò ṣe nǹkan tó le rárá. Nǹkan kan tó tún ṣe pàtàkì tí mo fẹ́ ká wò ní irú eléyìí tí mo pè ní tá bá lọ sórí Google tá lo Google Fonts API tá wá lórí Google torí àwọn font yìí pé oríṣiríṣi. Irú èmi nsìn font tó wà lórí kọ̀mpútà mi ó lè má jẹ́ pé gbogbo font tó wà lórí kọ̀mpútà mi ló wà lórí kọ̀mpútà títí àbí orí fóònù tẹ́ ti fẹ́ wo tẹ́ fẹ́ gbé gbà láti tẹ́ fẹ́ wo website ẹ̀kọ́. Torí ìdí èyí a lè lọ sórí irú ìta pè ní Google font pọ̀ lóríṣiríṣi tẹ́ lè mú láti bẹ̀ lọ́fẹ̀ẹ́ tá lè gbé wá sí orí tá lè lò lórí èmi ní website. Ẹ rí pé ó ti gbé font oríṣiríṣi jáde bẹ́ẹ̀. Ẹ bá wo bí ẹ rí àdúró font tó wà níbí báyìí. Ẹ wá wo ìtẹ́ bá fẹ́ níbẹ̀. Irú èmi nsìn yẹn dá pé mo fẹ́ràn eléyìí dáadáa. Ẹ rí pé ó kọ oríṣiríṣi style tó wà. Tá bá wá sí Ruby ẹ jẹ́ n fẹ́ eléyìí lójú ká lè rí dáadáa. Ẹ rí font oríṣiríṣi ní tó gbé jáde níbí báyìí. Tí n bá ní irú eléyìí dá pé mo fẹ́ràn irú eléyìí dáadáa. Ẹ rí pé ẹ lè wo oríṣiríṣi bó ṣe máa rí tẹ́ bá lò ní paragraph. Ẹ rí bó ṣe máa rí náà ní àwọn ìtàpè ní alphabeti. Ẹ rí oríṣiríṣi tá bá lò ní ti nọ́mbà. Oye ibi náà ẹ lè wo ẹ kàn máa wo bó ṣe máa rí lórí site yín. Ẹ rí ẹ lè wo bó ṣe tó bá tóbi bó ṣe máa rí tó bá kékeré bó ṣe máa rí. Oye ibi tí mò ń lọ gangan ni dé yìí. Tí n bá wá tẹ ibi tí mo wá sísàlẹ̀ níbí. Ẹ rí pé tẹ́ bá worú bíbá ìsìn ẹ rí ilé tó wà ní ó jọ ìtàpè ní tag alásopọ̀ tá máa ń lò lórí CSS. Tẹ́ bá wo bí ẹ rí link ẹ rí href ẹ rí pé CSS ni ó wà níbí. Ẹ dẹ̀ rí pé style sheet irú eléyìí sìn a lè wá gbé lọ sórí style sheet wa níbí báyìí. Ẹ rántí ibi tá fi
irú nǹkan bẹ́ẹ̀ sí máa jẹ́ wọlé wa. Ẹ rí pé bíbá yìí a ti fi líǹkì kan síbí tẹ́lẹ̀ tí mo pè ní àsopọ̀ táàgì alásopọ̀. Àwa fi eléyìí kún níbí. Àwa ti fi eléyìí kún bẹ́ẹ̀ tá a fi pamọ́. Tá a wá lọ sórí tá a padà lọ sórí Google Fonts wa. Ẹ jẹ́ n sọ di kékeré báyìí. Tá a bá padà lọ sórí Google Fonts wa, àwa gbé eléyìí náà, eléyìí tó jẹ́ font family. Àwa lọ sórí style.css. Àwa fi òun náà kún àwọn fonts tá a ti lò níbí báyìí tẹ́lẹ̀. Tí n bá fi pamọ́, ẹ jẹ́ n kọ́kọ́ padà sórí wọlé wa níbí. Tá a bá fi pamọ́, ká wo àyípadà tó máa dé bá. Ẹ rí pé ó ti fi irú font tá à ń sọ yìí sí ibẹ̀. Ohun tó wá ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ pé eléyìí àtorí Google ni a ti gbé. Àtorí Google láti gbé font tá a gbé jáde. Ìyẹn ni wípé orí kọ̀mpútà tí ẹnikẹ́ni bá dé wo site yìí, kò sí kíkan nínú gbogbo àwọn èmi ni font yìí kó má sí ní orí kọ̀mpútà ènìyàn àbí orí fóònù ènìyàn tó máa lè fi ka ohun tó wà lórí website yìí. Mo wá ní gbogbo ohun tó yẹ kí ẹ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ CSS nípa font àti text ni àwọn ìta ti sáré gbéyẹ̀wò yìí. Ẹ̀yin náà kẹ́ wo àwọn oríṣiríṣi ọ̀nà tẹ́ tún lè gbé lo irú àwọn font àti text báyìí fún ara yín kó ba lè mọ́ yín lára kíákíá. Ibí ni mo máa fẹ́ ká pojú ẹ̀kọ́ tí mo pàkọ́lé ẹ̀ ní text àti font. Ibí ni mo fẹ́ ká pojú ẹ̀ dé sí. Ìpàdé wa lọ́jọ́ míì fún ìtẹ̀síwájú ẹ̀kọ́ lórí CSS. Ẹ má gbàgbé láti lọ sórí YouTube channel wa láti subscribe tẹ́ bá fẹ́ràn àwọn fídíò tá à ń ṣe. Kẹ́dẹ̀ tẹ èyí tó dàbí agogo tó wà ńbẹ̀ kẹ́ lè máa mọ̀ ní gbogbo ìgbà tá bá fi fídíò tuntun sí orí afẹ́fẹ́. Ẹ ṣé gan.